àkọ́kọ́ dáyé náà àtètè dáyé. Ìgbà kan ń bẹ tó jẹ́ pé Yorùbá wà ní òmìnira. Ìgbà tí ìlú ń fi ìṣọ̀kan ṣẹ̀yẹ. Nígbà tí Yorùbá bẹ̀rẹ̀ sí ní ka ọdún gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú àkọọ́lẹ̀ nínú àwọn ìtàn. Ó jẹ́ bí èjìdínláàádọ́rin ó lé lẹ́gbẹ̀rún mẹ́wàá ọdún. 10,068 years ago. Nígbà tí Yorùbá bẹ̀rẹ̀ sí ní ka ọdún. Tá a bá ní ká wò ó gan ní pàtó, á jẹ́ June 3, 2026 yìí ni ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tá a wọnú ọdún tuntun tí mò ń sọ. Tẹ́ ẹ bá wá wò ó, ẹ mọ̀ pé àkókò yìí ni wọ́n ń ṣe ọdún òkè ìtàṣẹ̀ tí wọ́n máa ń ṣe nílé Ifẹ̀. Wọ́n á ní ọdún ìṣẹ̀ṣe àgbáyé. Ẹni tó bá mọ ọdún yìí tó rántí dáadáa ní ọdún ọ̀sà méjì. Nǹkan kan ni mo kàn fẹ́ sọ fún ìran Yorùbá gẹ́gẹ́ bá a ṣe wọnú ọdún tuntun. Mo kàn fẹ́ ká fi ìtàn kékeré kan ká fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ìtàn ìyá ajá torí ọmọ ẹkùn tó gbìyànjú àti ṣàánú ẹ̀. Lójú ogun ní àbí kan ó rò pé ọmọ ẹkùn yìí ń gbọ́dọ̀ jẹ́ kókó báyìí. Ìyá ajá bá gbé ọmọ ẹkùn òdílé. Ó kó ọmọ ẹkùn pẹ̀lú ọmọ tiẹ̀. A máa ṣe dọ́gbandọ́gba fún wọn. A máa pèsè jíjẹ mímu fún wọn. Ṣùgbọ́n nígbà tó máa yá tọ́jọ́ borí ọjọ́ tí ìgbà borí ìgbà, wọ́n ṣàfẹ́ ọmọ ẹkùn kù nílé. Ọmọ ẹkùn ò wálé mọ́. Ìyá ajá ń wò pé kí ló dé tọmọ ẹkùn ò wálé mọ́. Wọn ò mọ̀. Ṣùgbọ́n òní bòní ọ̀la bọ́la ọmọ ajá kan á dín. Lọ́mọ ajá tó jẹ́ mẹ́rin ni wọ́n. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n dín kù mẹ́ta. Ìgbà tó yá èyí tó kù tájá ń wò lójú òun náà ó pòórá májá lójú. Kọ̀ǹdọ́jọ́ kan lọmọ ẹkùn bá yọ ló di gìjà sí ajá. Èyí tí ṣe ń bolo ti wà látijọ́ yìí ni ohun tó fi róhun òun gbẹ ló tún gbòhun. Àwọn ọmọ rẹ tó ń dín ní kọ̀ọ̀kan òun lòun ń gbé wọn. Òun lòun ń fi wọ́n lánù. Bó o mọ̀ pé ìran ajá oúnjẹ ni fẹ́kùn. Àsìkò yìí ẹran tí wọn òun jẹ. Ìyá ajá ní èyí ti ṣe. Báyìí ni ẹkùn ló ṣe gbìyànjú àti pakuru mọ́ ìyá ajá fúnra ẹ̀. Ṣùgbọ́n Èdùmàrè àti ọjọ́ kan ọjọ́ kan ó yọ̀ ìyá ajá o. Ẹkùn ò rí ajá pa lọ́jọ́ tí mo sọ yìí. Àwọn olóye bá bẹ̀rẹ̀ sí ní dátì ìyá ajá fún pé òye ṣe wá gbọmọ ẹkùn láyè. Ìran Yorùbá ohun tó jẹ́ tiwa ẹ má jẹ́ àtánù. Ohun tó lè wá máa hàn wá léèmọ̀ ẹ má jẹ́ àgbà máyà. Gbogbo ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Pàápàá jùlọ níbi abára wa lásìkò yìí. Ẹ jẹ́ á rántí ilé o. Bá mi Olúwo authority. Wọ́n ní ń sọ fún gbogbo ìran Yorùbá pé ẹ jẹ́ á rántí ilé. Ilé làbọ̀ sinmi oko. Wọ́n á ní kí n máa rán wọn létí ìtàn ìwọ̀ǹdẹ̀rẹ̀ tí ń ṣalábàárìn ọmọ ẹja lọ́jọ́ sí. Ọ̀rọ̀ ń bẹ ní àbẹ̀dẹ̀dẹ̀ lówó bí irin. Olúwo Ifájìmí Ògúnlẹ́yẹ. Olúwo authority. Bá mi kò ní í bàjẹ́. A kú ọdún tuntun tìran Yorùbá.